tẹ̀lé mi ẹ jájọ fi ẹ̀wà sóyà ṣe Beske. Mo kọ́kọ́ da ẹ̀wà mi sínú omi kó rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní bò. Mo bò bí ìgbà tó jẹ́ pé mo fẹ́ ṣe mọ́ínmọ́ín ni. Mo fi omi sí láti jẹ́ kí gbogbo èpo ẹ̀ kúrò torí mi ò ní fẹ́ kí èpo wà níbẹ̀ àbí ìdọ̀tí torí tí n bá fẹ́ lọ̀. Lára èpo ẹ̀ lẹ̀ ń wò yìí, àwọn èpo tí mo yọ níbẹ̀. Mo dà á sínú blender mi láti lọ̀. Blender ni mò ń lò ní. Bẹ́ẹ̀ ni, ìwọ lè lo ẹ̀rọ tàbí ko lo ọlọ, ohun tó bá ní láti lọ̀ ni ko lò. Mo dà á sínú blender mi. Mo domi sí, mo dè, mo ṣáná sí, mo lọ̀. Mo dà á sínú pot lẹ́yìn tí mo ti lọ̀ wọ́n tán. Inú pot ló ń dà sí. Ìwọ lè dà tiẹ̀ sínú baff àbí inú igbá àbí kó dà sórí. Nǹkan tí mo fẹ́ dà sí ni mo dà sí. Mo bẹ̀rẹ̀ sí ní sè, mò ń sè bí ìgbà tó jẹ́ pé mò ń sè ògì ni. Aṣọ ìṣẹ́gi ni mo lò, mo fún dáadáa kí gbogbo omi ẹ̀ kó lè jáde. Ẹ ti rí, ẹ rí ìdọ̀tí ẹ̀, màá dànù ni. Ó dàbí ìgbà tí èèyàn bá sè ògì. Bẹ́ẹ̀ ni, dídànù ni. Mo dà á sórí iná, mo bẹ̀rẹ̀ sí ní rò. Tẹ́ ẹ bá rò dáadáa, ó lè rò paná. Mo fi lemon sí, coagulant láti lè jẹ́ kó dè. Ó ti ń hó, mo dà rodo, àlùbọ́sà, iyọ̀ àti magí sí láti lè jẹ́ kó dùn. Òun nìyẹn, ẹ rí pé omi yẹn ti ń dá dúró, ó ti ń dá dúró. Bẹ́ẹ̀ ni, ó ti ń jiná bọ̀ nìyẹn. Ó ti ń hó dáadáa, àsìkò àti tún sè, ó ti súnmọ́ o. Ẹ má ṣọ̀ ṣẹ́gi yín. Mo má ṣọ̀ ṣẹ́gi mi, mo bẹ̀rẹ̀ sí ní dà sí, mò ń sè. Ó ń yẹruku, kò jó mi lọ́wọ́ ni. Kò jó mi lọ́wọ́. Ẹ mọ̀ pé mo ní àgbọ̀nà dẹ́rọ̀. Mo só kó le dáadáa kí gbogbo omi yẹn lè ro. Mo só dáadáa. Ẹ ti rí àwọn omi yẹn tí ń jábọ̀ díẹ̀díẹ̀. Mo gbé sínú tray, mo gbé ọlọ lé láti lè jẹ́ kí gbogbo omi ara ẹ̀ kúrò kó lè dúró gírí. Òun ni, òun ló dúró bí ìgbà tí mo bá gbé kéèkì síbẹ̀ yẹn. Mo gbé fry pan lé iná, mo dòróró sí, mo fa àlùbọ́sà sí láti lè jẹ́ kó ní òórùn tó dáa. Ohun mo ti gé yìí, mo gé kéékèèké ni. Òun ni lórí iná ó ti ń dín lọ. Ó ti kéré jù mí tí ẹ lè jẹ. Ṣé mo ti bọ́ ẹ lẹ́nu? Òun ni ó ti ń dín lọ. Ohun mo ti ń wà yìí o, ó ti fẹ́ jìnnà. Òun ni nínú asẹ́ mi, mi lè dúró láti jẹ. Òun lẹ̀ ń wò yìí, ó dà àbí ò dà, ó dùn àbí ò dùn, kò rọrùn àbí ọ̀lẹ ò lè ṣe, ó dàbọ̀.